ayé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. God bless Odùduwà. God bless Yorùbá nation. Mo kí gbogbo àwọn ọmọ Odùduwà o. Mo fi àsìkò yìí kí wa ní gbogbo àgbáńlá yìí níbi táwọn ọmọ Yorùbá níbi táwa Oòduà gbé wá. Mo dẹ̀ fi àsìkò yìí mo fi kí bàbá wa ọlọ́lá jùlọ, bàbá Yorùbá, bàbá ọmọdé, bàbá àgbà, ọkùnrin obìnrin nílẹ̀ Yorùbá, bàbá wa Professor Banji Akíntóyè. Lágbára Ọlọ́run àgbáyé adalẹ̀ ẹ̀kọ́ àjẹpẹ́. Iṣẹ́ Yorùbá yìí, Yorùbá nation yìí ó máa ṣojú yín. Lágbára Ọlọ́run kò ní ṣẹ̀yìn lágbára Ọlọ́run. Mo dẹ̀ fi àsìkò yìí náà mo fi kí bàbá wa olóyè Májàsọ́lá Sunday Ìgbòho Òòṣà, ajá fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Lágbára Ọlọ́run ní ṣìṣe, ní ṣìmú, ní ṣìlẹ̀tà lágbára Ọlọ́run. Mo dẹ̀ tún fi àsìkò yìí fún àfi kí bàbá wa ọ̀gá wa ẹ̀gbọ́n wa Ọláyọmí Kóìkì Media tí gbogbo ayé mọ̀ sí Kóìkì Media. Lágbára Ọlọ́run ojú òní tẹ̀yìn náà, ẹ kúṣẹ́ takuntakun. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá yìí náà tó jẹ́ mídíà. Mo kí gbogbo wa pátápátá lọ́kùnrin lóbìnrin gbogbo àgbáńláyé. Oòduà gbé wa o. Àwọn ọmọ Odùduwà, kókó ọ̀rọ̀ títí èmi ní òní yìí òun ni pé láti béèrè lọ́wọ́ wọn tó jẹ́ bàbá nílẹ̀ Yorùbá, tó jẹ́ ọba, tó jẹ́ ìjòyè nílẹ̀ Yorùbá, láti béèrè lọ́wọ́ wọn ipe ṣé bí àwọn Fúlàní bó ṣe ń pa wá bí ẹran yìí ṣó tẹ́yìn lọ́rùn. Kò sí ní ojúmọ́ kan ayé yìí ká jí ká má gbọ́ pé Fúlàní, Haúsá, Bòróró wọ́n ti lọ pa ọmọ Yorùbá. Ẹ̀dẹ̀ ń fọwọ́ lẹ́rán, ẹ̀dẹ̀ ń wò ní ojoojúmọ́. Ìjẹ́ ó bójú mu? Kò bójú mu. Kò sí ẹni tẹ́ ìjọba lé lórí bí kì í ṣe àwọn ọmọ Yorùbá. Òun náà lè jọba lé lórí. Ìjọba lé Gàmbàrí lórí, ìjọba lé Fúlàní lórí, bẹ́ẹ̀ ni ìjọba láwùsá lórí bí kì í ṣe pé àwọn ọmọ Yorùbá òun náà lè jọba lé lórí. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ wá máa rántí pé o tó bá bójú ó máa bá mú. Ẹ̀yin náà dẹ̀lẹ̀ pòwe ẹni àgbà tó bá ṣe láńgbáláńgbá tó bá kú tán ọ̀n ní bá polórí ẹ̀ ń bẹ́ẹ̀. Ẹni ṣùgbọ́n àgbà tí ó bá ṣe láńgbáláńgbá tó bá kú tán á bá polórí ẹ̀ ń bẹ́ẹ̀. Ọba tó dẹ̀ jẹ́ tìlú tòrò tó ń da tó ń dùn yùgbà orúkọ ò ní parẹ́ o. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ tìlú dàrú tó ń pọ ọmọ ẹ̀ lójú ẹ̀ tó ń pará lójú ẹ̀ síbẹ̀síbẹ̀ náà orúkọ ò ní parẹ́ o. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó yé yín ipe ẹ̀yin jẹ lójú ayé yín orúkọ yín ti ń bàjẹ́. Ṣé báwọn kan ló jẹ láyé ìgbà yẹn lọ́hùn-ún tán ti kú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ dì í sìn orúkọ wọn ò tí ì parẹ́ tó sì ń sọ orúkọ wọn tó ń sọ wọn pé ọba yìí nígbà ayé ẹ̀ ọba dáadáa ni lẹ́yìn ìgbà tó kú nìyẹn o. Ṣùgbọ́n ẹ̀yin ò tí ì wàjà, ẹ ṣì wà lórí ìtẹ́, ẹ ṣì wà lórí oyè. Irú ọ̀rọ̀ wo ló ń sọ nípa yín? Ṣé wọ́n fẹnu eré kì yín ni? Ṣé wọ́n fi ń kí ọmọ yín àbọ̀ fi ń kí aya yín? A lè fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fúnra wa. Àwa lè jọba lé lórí. Tí ẹ bá dẹ̀ ń hùwà tí ò dáa, tẹ́ ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ọmọ ìlú gbọ́dọ̀ sọ. Ṣùgbọ́n ó dùn mí ipe láyé ìsìn kò ṣe kí ni ẹnu yóò tọrọ mọ́. Ẹ̀yin ọba tó ní ẹ bá lórí ohun gbogbo, ẹ wá di nǹkan tẹ́ ẹ bá lórí ọmọ ìlú kámbọ̀sibọ̀ sí aráàlú. Ẹ bá lórí nǹkan kan mọ́ rárá. Ojú tó wọn ọmọ ìlú tó fi ń wò yín, ojú ìkà, ìrẹ́nijẹ, àdánìkanjẹ, bámbámú ni mo yó,
mi ò mọ̀ pé bí ń pọ̀ ọmọ ìlú kí ló dé ẹ rántí o ipò tó bá délẹ̀ tán kò síbi tẹ́yìn gan fún ara yín tẹ́ máa gbà kò síbi tẹ́ máa lọ àáfàá ni tó níyàn àmú bóyá ọmọlé kí ó bóyá jẹ́ ń bẹ̀ bóyá kò ní jẹ́ ń bẹ̀ ẹnu ẹ̀ láwa yìí nítorí pé kí ni wọ́n ti pariwo lọ́tún wọ́n ti pariwo lọ́sìn kúkúrú pariwo gúngùn pariwo bí àṣẹ ń jẹ wá bó ṣe ń pa wá ẹ̀fọ́ lẹ́rán ni bẹ́ẹ̀ ni pé ẹ̀mọ̀ kan tó ń lọ ara àti ara kí ló dé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá kí ló dé ṣé tówó tó ń gbé fún yín ni ẹ wá mú ipò ọba ẹ ti ọ̀rọ̀ pọlitíṣà bọ̀ ìyà ń jẹ aráàlú ebi ń pa aráàlú bí alọ́ bá lọ àbọ̀ ń bọ̀ o bí alọ́ bá lọ àbọ̀ ń bọ̀ ojú ni kó máa fi wọ́n ọmọ yín nínú ìlú ojú ni kó máa fi wo àwọn aya yín ṣùgbọ́n ẹ̀yin ti wò pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ mẹ́wàá ń bẹ mẹ́wàá ń ṣe kí ni ó ń bẹ mẹ́wàá ó ń bẹ kò sí wàhálà ẹ kọ̀ntínú odò àgbẹ̀ alágbára Ọlọ́run ọ̀rọ̀ mi dorí kò dorí ó di orí ẹ̀yin tí ẹ pera yín ní mìsíṣà ilẹ̀ Yorùbá tó jẹ́ pé èdè Yorùbá òun lè fi ń kọrin ọ̀rọ̀ mi dorí kò dorí ó dorí ẹ̀yin tí ẹ pera yín ní artist tẹ́ ń ṣe fíìmù tó dẹ̀ pé àwọn ọmọ Yorùbá náà ni wọ́n ra fíìmù yìí ṣé Gàmbàrí ń bá yín ra fíìmù ni àbí Haúsá Fúlàní ló ń bá yín ra fíìmù ṣùgbọ́n ọmọ Yorùbá náà lẹ́ ń ta fún tí ẹ bá ṣe fíìmù jáde ọmọ Yorùbá ló máa rà á tí ẹ bá kọrin kan jáde ọmọ Yorùbá ló máa rà á ìfẹ́ ló máa ní sí yín nítorí pé kí ni tí ọ̀n bá nífẹ̀ẹ́ sí yín kò sẹ́ni tó máa ra àwo orin yín kò sẹ́ni tó máa ra àwo òṣèré yín nígbà tí ẹ bá ṣùtì fíìmù síta tó jáde ẹ wá rántí pé àwọn tó ń bá yín rà yìí àwọn ọmọ Yorùbá náà ni tó dẹ̀ nífẹ̀ẹ́ yín dénúdénú ẹni tó ti kiri ewédú lọ látàárọ̀ tí ó ti kiri pure water nínú òrùn nínú òjò tó bá délé náà a ṣe kí ni a ní òun ra kẹsẹ̀tì yín a ní òun ra fíìmù yín ṣebí ìfẹ́ tó ní sí yín ni ṣùgbọ́n ìfẹ́ tó ní sí yín tó fi ń bá yín ra gbogbo àwo orin yín àti fíìmù tẹ́ bá gbé jáde ìjẹ́ yìí nífẹ̀ẹ́ yẹn sí wọn nífẹ̀ẹ́ yẹn sí wọn ẹ rántí pé àtẹni tójú ń dùn àtẹni tó ń kiri ata àtẹni tó ń kiri epo nínú òjò nínú òrùn àtẹni tó máa gbóyún pọ̀n tó máa kiri pure water tó máa kiri kúlíkúlí nínú òjò nínú go slow nínú hold up ṣó yẹ kó délé ó yẹ kó ròyà tóun jẹ ni kó tó ra kíṣẹ̀tì yín kó tó ra àwo orin kó tó ra fíìmù yín ṣùgbọ́n á tún fi ìfẹ́ yín á tún ṣe kí ni á tún bá yín fi rà á tó bá yẹ pé lóòótọ́ bọ́ ṣe nífẹ̀ẹ́ yín tó ń bá yín ra kíṣẹ̀tì àwo orin yín tó ń bá yín ra fíìmù tẹ́ ń ṣe síta lẹ́yìn náà nífẹ̀ẹ́ wọn kò bá dà nítorí pé kí ni tẹ́ bá nífẹ̀ẹ́ wọn ẹ̀yin pawó wọlé látọ̀dọ̀ wọn ẹ fi ń kọ́lé ẹ fi ń ra mọ́tò ẹ fi ń ṣe ohun mèremère ẹ fi ń gbéra yín ga lọ síbi gíga ṣùgbọ́n àsìkò dé tẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n fìyà jẹ wọ́n ẹ lè pariwo síta láti kíbòsí kọ́ mọ̀ pé àwọn tó ń kọrin yìí tó ń ṣàwòrán jáde àwọn náà ti pariwo síta o àwọn tó ń ṣe fíìmù tó ń ṣùtì fíìmù nílẹ̀ Yorùbá àwọn náà ti pariwo síta o kọ́ mọ̀ pé lóòótọ́ òun lẹ nífẹ̀ẹ́ àwọn mẹ̀kúnnù bí àwọn mẹ̀kúnnù yẹn bí wọ́n ṣe nífẹ̀ẹ́ yín tí nínú ó ń romí ó ń ta mí tí hàn jẹ tí hàn mu tó tó máa ra késẹ̀tì àwo orin yín tó tó máa ra fíìmù tẹ́ ń ṣe síta ṣùgbọ́n yìí ò nífẹ̀ẹ́ wọn débẹ̀ ara àti ara nítorí pé kí ni tó bá yẹ pé lóòótọ́ òun lẹ nífẹ̀ẹ́ wọn gẹ́gẹ́ bí ìfẹ́ táwọn ní sí yín ẹ̀yin ni ó yẹ kí ẹ kọ́ máa jáde kí ẹ kọ́ máa lọ́wọ́ sókè pé àṣemọ́ àbáwúsá ṣe mọ́ àbẹ́nibọ́dì ṣe mọ́ Yorùbá nation afẹ́ gbòmìnira ara wa ó dẹni mélòó nu yín tó jáde ó di ẹni mélòó nu yín tó jáde ṣùgbọ́n gbogbo yín náà irú ọ̀bẹ gbẹ̀gìrì ní olè ní gbogbo yín olè òní gbogbo yín tí ó dẹ̀ ṣe kan tó dáa rárá ẹ ronú o kẹ́ẹ̀pìwàdà ẹ ronú kẹ́ẹ̀pìwàdà àwọn aráàlú àwọn mẹ̀kúnnù tẹ́bi ń pa ọ́n nífẹ̀ẹ́ yín ọ̀ra kẹsẹ̀tì àwòrán yín ọ̀ra fíìmù yín tẹ̀dẹ̀ mọ̀ pé inú ìyà ló wà nǹkan tí ẹ ní 100% ẹlòmíì nínú wọn kò ní làtà ẹ̀ tẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ló nífẹ̀ẹ́ yín ṣùgbọ́n ẹ̀yin ò lè kíbòsí síta yín pé ẹ̀yin ìjọba ẹ̀ ń fìyà jẹ àwọn mẹ̀kúnnù wa àwọn ló ń bá ara kẹsẹ̀tì Yorùbá ni wọ́n ń ṣe Fúlàní ò ń ṣe Gàmbàrí Yorùbá náà ló ń bá ara kẹsẹ̀tì wa àwo orin wa fíìmù wa ṣùgbọ́n ara ẹ̀ wá fọwọ́ lẹ́rán
ẹ̀ ń wò yí pé kíyà máa jẹ wọ́n. Ìgbà tó bá pa gbogbo wọn tán kẹ́ lọ máa ta késẹ̀tì àwo orin yín àti fíìmù yín, kẹ́ lọ máa ta fún Fúlàní tó pa wọ́n àti wọn Gàmbàrí tó pa wọ́n, kẹ́ lọ máa ta fún wọn, kẹ́ lọ máa ta fún wọn. Nítorí kí n ta bá ní tí a bá wí a máa kú, bá a wí ọ̀run là ń lọ. Ẹ lè jáde, ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ olè àtẹ́nù ọwọ́ epo, wọ́n máa fún yín ní 5,000 kóńgò ráìsì 3 lóṣù kan, ẹ wá jẹ̀yà 10 years, ayé yín ti bàjẹ́. Gbogbo ọmọ Yorùbá tó jẹ́ pé Yorùbá ló sọ lẹ́nu lóòótọ́ àti lódodo, tí ó bá fi lè jáde ipò òun dìbò election tó ń bọ̀ yìí, tí ó bá ṣe ń jáde báyìí òkú làwọn máa rò wọlé lágbára Ọlọ́run. Tí ó bá ti jáde lọ dìbò fáwọn tó ń bàlújẹ́ yìí, tí ò máa sọ pé Yorùbá nation la fẹ́, Odùduwà la fẹ́, afẹ́dádú afẹ́gbòmìnira ara wa, tó dẹ̀ lọ jáde tó lọ dìbò lórí ráìsì àti èlò tó máa fún yín tí ẹ máa jìyà, tí àrọ́mọdọ́mọ yín tó máa jìyà ẹ̀. Tó bá ti lọ jáde tó dìbò, o bá ṣe ọkùnrin, o bá ṣe obìnrin, ọmọdé ni àgbà ní ẹni, tó ti lọ jáde tó ti lọ dìbò lágbára Ọlọ́run àṣìta àbọ̀ máa bà ẹ́ ni. Tó bá ti lọ dìbò, tó bá ti fẹsẹ̀ rìn lọ síbi tó ti lọ dìbò yẹn, òkú ẹ lọ́ máa rìn wọlé padà lágbára Ọlọ́run bó jẹ́ tọ́lọ́run. Nítorí kí ni ìwọ ọmọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó tọ́ àti lódodo, bọ́ ṣe ń pariwo yìí pé ara ni Yorùbá, ìyà ń jẹ Yorùbá, o ò tún rí jáde ipò fẹ́ dìbò. Àwọn tó ń jà takuntakun yẹn ṣáwọn ọjọ́ máa lè Yorùbá ni, ọmọkọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n kí ló wá dé tẹ́yìn fi ṣiṣẹ́ ọmọ àlè. Ìwọ tó bá ti lọ dìbò fáwọn politician ilẹ̀ Yorùbá yìí tó ń bàlújẹ́, tí yà ń jẹ wá, tébi ń pa wá, tó bá ti lọ dìbò, tó bá ti jáde, tó bá ti fẹ́ sáyẹ rìn lọ, òkú ẹ lọ́ máa rìn wọlé padà. Ìbọn ló máa bà ẹ́, àṣìtàbọn ló máa bà ẹ́ lágbára Ọlọ́run bó jẹ́ tọ́lọ́run. Ẹ jẹ́ ká ronú ká wípé àdá o, àsìkò tó láti kú lóko ẹrú, láti gbòmìnira wa. Kò sí nǹkan méjì tá fẹ́. Tó bá bí ẹ léèrè ọmọ Yorùbá pé kí ló fẹ́, sọ pé ò fẹ́ nǹkan kan lẹ́yìn kíni, lẹ́yìn Yorùbá nation, òmìnira Yorùbá, nǹkan tá fẹ́ nìyẹn. Lágbára Ọlọ́run Odùduwà gbé wa o, à ní ṣe lásán o. Gbogbo àwọn ọmọ Yorùbá tí a dẹ̀ iṣẹ́ takuntakun, ẹ má jẹ́ kó sú wa o, ẹ má jẹ́ kó rẹ̀ wa o. Ojú ẹ̀ la wà yìí, àwa la dẹ̀ máa lékè wọn lágbára Ọlọ́run. Ojú òní tí wà lágbára Ọlọ́run. God bless Odùduwà. God bless Yorùbá nation.